èyí ni ìtàn bí wọ́n ṣe ju ọbáfẹ́mi awólọ́wọ̀ sẹ́wọ̀n lọ́dún 1963. ìtàn yìí kò jẹ́ tuntun mọ́ o, ṣùgbọ́n a fẹ́ kí àrọmọdọ́mọ ilẹ̀ yorùbá lè máa bá ìtàn yìí nítorí wípé àrọ́bá sì ni bàbá ìtàn. kí àwọn àgbààgbà ilẹ̀ yorùbá sì ronú kí wọ́n sì ṣe ọ̀nà tí ìṣọ̀kan yóò fi wà ní ilẹ̀ yorùbá, pàápàá láàrin àwọn aṣíwájú wa gbogbo. tí ètò kan bá ti délẹ̀ kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ kí wọ́n sì ṣe ìṣọ̀kan kí ilẹ̀ yorùbá lè dé ibi tí wọ́n ń lọ fún ìlọsíwájú àti ìdàgbàsókè ilẹ̀ wa. àwọn aṣíwájú wa ti wà ní ìṣọ̀kan rí tí gbogbo wọn sì jọ ń ṣe pọ̀. ìgbà náà sì ni ìdàgbàsókè àti ìṣọ̀kan tí ẹnìkan kò tíì rí irú rẹ̀ rí sì wà nílẹ̀ tiwa níbí. ṣùgbọ́n nígbà tó yá ni ìjà dé lójijì ni gbogbo ẹ̀ bá sì dàrú pátápátá láyé Awólọ́wọ̀. láti ìgbà náà sì ni nǹkan ti bàjẹ́ mọ́ àwọn aṣíwájú ilẹ̀ yorùbá lọ́wọ́. ohun tó ń jẹ́ kí ìyà oríṣiríṣi máa jẹ ìran yorùbá nìyẹn. ohun tó sì fa ìfàsẹ́yìn kò ju ohun tó ṣẹlẹ̀ láàrin Awólọ́wọ̀ àti igbákejì rẹ̀ Ládòkè Akíntọ́lá. ìjà náà ló sì rán Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lẹ́wọ̀n. tó bá jẹ́ wípé Awólọ́wọ̀ kò lọ sẹ́wọ̀n ni kí Akíntọ́lá sì wà ní ilé ìjọba, kò ní sí ẹnìkan tí yóò fi ọwọ́ pa idà yorùbá lójú. ṣùgbọ́n bí ìyà ńlá bá ti gbé ní ṣánlẹ̀, kéékèèké ìyà á máa gun orí ẹni ni. nígbà tí ògiri bá sì ti lanu, àwọn bíi àkéékèé, aláǹgbá, ejò àti àwọn nǹkan mìíràn yóò máa wọ ibẹ̀ lọ. ẹ̀wọ̀n tí Awólọ́wọ̀ lọ ló ba nǹkan jẹ́ fún yorùbá pátápátá. ìṣẹ̀lẹ̀ náà sì ti lé ní 60 ọdún báyìí o. ṣùgbọ́n bí ọmọ kò bá bá ìtàn yóò bá àrọ́bá o. àrọ́bá sì ni bàbá ìtàn. ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọn kò sì mọ ìjìnlẹ̀ ìtàn yìí dáadáa, àti wípé kí a lè mọ ohun tí ó gbé wa ṣubú gan-an, àti pé lásìkò òṣèlú tí a wà yìí, kí àwọn tó ń ṣe òṣèlú lásìkò yìí tó jẹ́ ọmọ yorùbá lè rí nǹkan fi ṣe àríkọ́gbọ́n. wọ́n á sì lè mọ bí wọ́n ṣe máa ṣe láàrin àwọn ẹ̀yà tó kù. nítorí wípé ẹni tó jìn sí kòtò fi kọ́ àwọn ará ìyókù tó ń bọ̀ lọ́ọ̀kán lọ́gbọ́n ni. tí àwọn tó ń ṣe òṣèlú nísìnyìí bá fi ohun tó ṣẹlẹ̀ ní ọdún 1963 sí 1966 kọ́ ọgbọ́n tí wọ́n ó sì fi ṣe ìwà hù, tí ìlọsíwájú yóò sì bá ilẹ̀ wa, ilẹ̀ yorùbá yóò sì dáa púpọ̀. kí àwọn àgbàlagbà bá wa pé àwọn ọmọ kéékèèké ilé kí wọ́n fi ìdílé nǹkan, ó yá ẹ máa bá wa ká lọ. èyí ni ohun tó ṣẹlẹ̀ ní ọdún 1963. Ghana Must Go ni wàhálà náà gbé dání. wẹ́rẹ́ ni wàhálà náà wọlé dé. ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kan ní déédé aago 7 òwúrọ̀, Awólọ́wọ̀ wà nínú ilé rẹ̀. ó fẹ́ lọ wẹ̀ ní ilé rẹ̀ 7 Bell Street, Ìkòyí, lẹ́kọ̀ọ́. ó fẹ́ wẹ̀ kó sì múra láti gba ọ́fíìsì rẹ̀ lọ. kò pẹ́ kó jìnnà ni ìyàwó rẹ̀ wọlé wá, ìyẹn ìyá Ṣẹ́gun. ó sì sọ fún un wípé ọkùnrin tó máa ń mú wàhálà wá ní gbogbo ìgbà yẹn ó tún ti dé o. Awólọ́wọ̀ sì béèrè lọ́wọ́ ìyàwó rẹ̀ padà pé ṣé Lynn. ó sì dá a lóhùn wípé bẹ́ẹ̀ ni
Awólọ́wọ̀ sì ní ó dáa sọ fún un pé kó máa wọlé bọ̀ lókè. Bẹ́ẹ̀ ni ọ̀gá ọlọ́pàá náà wọlé dé. Òyìnbó ni John Linson ní orúkọ òyìnbó ọlọ́pàá ní í ṣe. Ó tilẹ̀ jẹ́ wípé Nàìjíríà ti gba òmìnira nígbà náà, àwọn òyìnbó ni wọ́n sì wà nípò ọlọ́pàá nígbà náà àti ọ̀gá ológun, ṣùgbọ́n àwọn Nàìjíríà kọ̀ọ̀kan wà nínú wọn tí wọ́n sì ń fi ojú sí iṣẹ́ ọlọ́pàá àti iṣẹ́ ológun nígbà náà. Ọ̀gá ọlọ́pàá ní Lynn. Bó sì ṣe ń bọ̀ ni ó mú ọmọ Nàìjíríà kan dání. Ezenkwem ní orúkọ òun. Àwọn méjèèjì sì tọ òkè lọ láti lọ bá Awólọ́wọ̀ níbi tí ó ti múra. Bí Awólọ́wọ̀ ṣe ti rí Lynn, ó pàdé rẹ̀ ní ẹnu ọ̀nà. Ó na ọwọ́ sí i, ó bà á lọ́wọ́, ó sì béèrè lọ́wọ́ ọlọ́pàá Lynn wípé èwo la tún rí gbọ́ o. Bí Awólọ́wọ̀ ṣe ń béèrè ìbéèrè ní ọwọ́ wọn, àwọn méjèèjì sì ń tẹ̀lé Awólọ́wọ̀ wọ inú ọ́fíìsì rẹ̀ lọ. Báyìí ni ọlọ́pàá Ezenkwem gbé ọwọ́ lé Awólọ́wọ̀ léjìká wípé lórúkọ ọbabìnrin ìlú òyìnbó, mo mú ọ fún ẹ̀sùn ìwà ọ̀daràn láti da àlàáfíà orílẹ̀-èdè yìí rú. Ó sì ti lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn kan láti fi ipá gba ìjọba ilẹ̀ yìí pẹ̀lú mímúra láti ṣe aburú àti láti ṣe ìjàmbá sí orílẹ̀-èdè ẹni. O sì gbọ́dọ̀ wí nǹkan kan báyìí o, nítorí ohunkóhun tí o bá tún wí, a ó kó sílẹ̀ ní ilé ẹjọ́, a ó sì lò ó gẹ́gẹ́ bí ẹ̀rí ní ilé ẹjọ́ láti takò ẹ́ nígbà tí ẹjọ́ bá bẹ̀rẹ̀ gan-an. Nígbà náà bí àwọn ọlọ́pàá ṣe máa ń mú àwọn ènìyàn nìyẹn. Wọ́n á ka ọ̀rọ̀ náà sí wọn létí ó lè yé wọn wípé àṣẹ ọba ni wọ́n fi mú wọn. Awólọ́wọ̀ sì yí ojú sí Lynn wípé ṣé ìròyìn burúkú tó tún yẹ kó o mú wá fún mi leléyìí, nítorí wípé ìwọ kò mú ìròyìn dáadáa wá rí láti ọjọ́ tí mo ti mọ̀ ẹ́. Ọlọ́pàá òyìnbó yìí kò sì lè wí kinní kan. Awólọ́wọ̀ sì tún béèrè wípé kí ni ohun tó kàn. Ọlọ́pàá náà sì ní kò sí ohun tó kàn ju pé kó tẹ̀lé òun dé ilé ẹjọ́ ni. Níbẹ̀ ni yóò sì ti sọ ti ẹnu ẹ̀. Awólọ́wọ̀ sì béèrè ní pé nígbà wo ni wọ́n ò lọ sí ilé ẹjọ́. Lynn sì sọ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Awólọ́wọ̀ náà sì sọ wípé kí wọ́n jẹ́ kí òun lọ múra tán, kí òun wọ ṣòkòtò àti ẹ̀wù òun. Òyìnbó náà sì ní àwọn yóò dúró kó lọ múra. Kí wá ní ohun tó bí gbogbo wàhálà yìí gan? Bí ẹ bá rántí dáadáa, Awólọ́wọ̀ ló dá ẹgbẹ́ òṣèlú tí wọ́n ń pè ní Action Group, ẹgbẹ́ ọlọ́pẹ sílẹ̀. Ló sì ti dá a sílẹ̀, ló ti pe àwọn tó kù pé kí wọ́n wá, kí àwọn jọ bẹ̀rẹ̀, kí àwọn sì jọ máa ṣe. Ló sì ti ṣe dá a sílẹ̀, ló sì pe àwọn tó kù wípé kí wọ́n wá, kí àwọn jọ bẹ̀rẹ̀ rẹ̀, kí àwọn sì jọ máa ṣe. Lára àwọn tí wọ́n jọ dá ẹgbẹ́ náà sílẹ̀ ni Bọ̀dé Thomas, Lágbòkè Akíntọ́lá, Ayọ̀ Róṣìjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́dún 1951 ni wọ́n kó ẹgbẹ́ náà jáde, tí wọ́n sì kí ara wọn wípé àwọn kú ìjáde ẹgbẹ́. Ẹgbẹ́ náà ló sì gba ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá olóṣèlú kúrò nínú ẹgbẹ́ NNC, ẹgbẹ́ àwọn Nnamdi Azikiwe, tí gbogbo wọn sì darapọ̀ mọ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ọlọ́pẹ. Ìbò tí wọ́n dì parí ọdún 1951 yìí, ẹgbẹ́ AG yìí ló wọlé, tí Awólọ́wọ̀ sì di olórí iṣẹ́ ìjọba gbogbo. Nígbà tí ó sì di ọdún 1954, wọ́n yí òfin padà. Awólọ́wọ̀ sì jẹ́ gẹ́gẹ́ bí olórí iṣẹ́ ìjọba gbogbo tẹ́lẹ̀ jẹ́ olóòtú ìjọba Western Region. Òun sì ni olórí ìjọba ilẹ̀ Yorùbá pátápátá. Bọ̀dé Thomas ní igbákejì Awólọ́wọ̀ nínú ẹgbẹ́ wọn tẹ́lẹ̀, nígbà tí ọkùnrin náà sì kú lójijì.
ní ọdún 1953. Àwọn àgbààgbà sì fi Ládòkè Akíntọ́lá ṣe igbákejì ọ̀gá wọn láti ọdún 1951 títí di ọdún 1959. Kò sì sí igi méjì obì nígbó rárá o. Èyí tí ìbá ṣe bí obì ló ya bìdún. Kò sí olóṣèlú kan tàbí olórí bíi Awólọ́wọ̀ nígbà gbogbo nílẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n lẹ́yìn tí ọkùnrin náà ti ṣe ìjọba West dáadáa, ó pe àwọn ará rẹ̀ pé òun yóò fi olórí ìjọba náà sílẹ̀, òun ó sì lọ du ipò ààrẹ ilẹ̀ Nàìjíríà nítorí òun ti parí iṣẹ́ tí òun fẹ́ ṣe ní ilẹ̀ Yorùbá níbí, àti wípé ẹni tó bá gba ipò náà ni yóò máa bá iṣẹ́ náà lọ. Níbẹ̀ náà ni ó sì ti gbà láti gbé ipò náà fún igbákejì rẹ̀ Samuel Ládòkè Akíntọ́lá. Ọjọ́ 12 oṣù Kejìlá ọdún 1959 ni wọ́n di ìbò náà. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kò sì wọlé, ẹgbẹ́ wọn fi ìdí rẹmi. Ẹgbẹ́ àwọn Tafawa Balewa ló ní ìbò tó pọ̀ jù. Ẹgbẹ́ NPC tó jẹ́ ẹgbẹ́ ti àwọn Haúsá, ẹgbẹ́ tí Sàdánà ti ilẹ̀ Sókótó Ahmadu Bello jẹ́ olórí wọn, ṣùgbọ́n ẹgbẹ́ àwọn Awólọ́wọ̀ náà wọlé ní ilẹ̀ Yorùbá. Samuel Akíntọ́lá sì jẹ́ olórí ìjọba. Ó wù ẹgbẹ́ àwọn AG gan-an pàápàá Akíntọ́lá àti Ayọ̀ Rósíjì pé Awólọ́wọ̀ gbà kí àwọn máa bá ìjọba àpapọ̀ ṣe. Ìyẹn ni wípé kí ẹgbẹ́ àwọn Haúsá àti ẹgbẹ́ àwọn di ọ̀kan náà. Ṣùgbọ́n Awólọ́wọ̀ kò gbà, ó ní kìnìún kan kò ní ṣe akápò ẹkùn láéláé. Ọ̀rọ̀ náà ló padà di ìjà, ó sì di gbọ́nmisí omi ò tó. Awólọ́wọ̀ kò tètè mọ̀ wípé àwọn ènìyàn òun tí òun fi ọkàn tán ti ń bá àwọn Haúsá tó jẹ olórí ìjọba nígbà náà ṣe. Àwọn olórí Haúsá náà ni Tafawa Balewa àti Muhammadu Bello. Wọ́n sì fẹ́ bá Akíntọ́lá ṣe nítorí ó ti pẹ́ tí wọ́n ti ń wá ọ̀nà láti fọ́ ẹgbẹ́ Awólọ́wọ̀, tí wọ́n sì ń wá bí wọn ò ṣe pa ọlọ́kùnrin olóṣèlú náà rẹ́ pátápátá. Wọn kò fẹ́ kó dìde. Wọ́n ti gbìyànjú nígbà gbogbo, ṣùgbọ́n wọ́n sì ti mọ̀ wípé bí àwọn bá rí àwọn ọmọ lẹ́yìn rẹ̀ mú tí wọ́n sì ṣe tàwọn, ọwọ́ àwọn yóò sì tó Awólọ́wọ̀. Ọ̀rọ̀ náà sì rí bẹ́ẹ̀. Awólọ́wọ̀ bẹ̀rẹ̀ sí ní bínú sí Akíntọ́lá wípé ohun tó ń ṣe kò sọ nǹkan kan fún òun mọ́. Bẹ́ẹ̀ ni kò sì gba àṣẹ lọ́wọ́ òun gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ ọlọ́pẹ tó sì jẹ́ pé ẹgbẹ́ náà ló ń ṣe ìjọba West lọ́wọ́. Akíntọ́lá kò gbọdọ̀ ṣe kinní kan láì má sọ fún òun. Akíntọ́lá ti fẹ́ gbà tẹ́lẹ̀. Àwọn olóṣèlú alátẹnujẹ bẹ̀rẹ̀ sí ní dá sí ọ̀rọ̀ náà. Látìgbà náà ó bẹ̀rẹ̀ sí ní yẹra fún Awólọ́wọ̀. Kò kí ń fẹ́ kó mọ ohun tó bá ń ṣe. Èyí tó wá fọ́ gbogbo rẹ̀ lójú pátápátá òun ti ìyàwó Akíntọ́lá tó kó sínú ẹ̀. Ó sì fi àáké kọ́rí. Ó sì ń sọ wípé òun Akíntọ́lá ni olórí ìjọba, kò kí ń ṣe Awólọ́wọ̀ rárá. Bí àwọn ènìyàn sì ṣe ń pọ́n Awólọ́wọ̀ lé nígbà tó ń ṣe ìjọba ni kí wọ́n máa pọ́n òun náà lé o. Kò sì gbọdọ̀ gba àṣẹ kankan lọ́wọ́ Awólọ́wọ̀. Akíntọ́lá sì fẹ́ràn ìyàwó rẹ̀ gidi gan-an, a sì máa gbọ́ ọ̀rọ̀ sí i lẹ́nu dáadáa. Ó sì bẹ̀rẹ̀ sí ní fi yé gbogbo àwọn ènìyàn wípé òun ni olórí ìjọba, kì í ṣe Awólọ́wọ̀ rárá. Gbogbo àrà tí Awólọ́wọ̀ dá nígbà tí ó wà nípò, Akíntọ́lá múra láti dá àwọn àrà náà. Bẹ́ẹ̀ ìyàtọ̀ wà níbẹ̀ o. Ìyàtọ̀ tí ó sì wà níbẹ̀ ni pé nígbà tí Awólọ́wọ̀ ń ṣe ìjọba, òun náà ni olórí ẹgbẹ́ Action Group, òun náà ni yóò pàṣẹ gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́, òun náà ni yóò sì fi ọwọ́ sí pé kí ẹgbẹ́ àwọn fi
ọwọ́ sí pé kí ìjọba àwọn ṣe ètò tí ẹgbẹ́ gbé kalẹ̀. Òun náà ni yóò sì tún ṣe ètò náà gẹ́gẹ́ bí olórí ìjọba. Ṣùgbọ́n ti Akíntọ́lá kò rí bẹ́ẹ̀ o, nítorí ẹgbẹ́ ni yóò gbé ètò kalẹ̀ fún ìjọba. Ìyẹn ni pé Awólọ́wọ̀ ni yóò pàṣẹ ohun tí ìjọba Akíntọ́lá gbọ́dọ̀ ṣe. Ibi tí ìjà ti bẹ̀rẹ̀ gan-an nìyẹn o. Ìjọba Awólọ́wọ̀ ló dá iléeṣẹ́ kan tó ń ṣe ọtí Pepsi Cola sílẹ̀ ní Nàìjíríà, wọ́n sì ń ṣe ìjọba wọn. Wọ́n sì pa á láṣẹ fún gbogbo iléeṣẹ́ ìjọba pátápátá láti máa ra ọtí Pepsi Cola àti Mirinda tí iléeṣẹ́ náà ń ṣe. Ṣùgbọ́n olórí àwọn alágbàtà fún ọtí náà ní ilẹ̀ Yorùbá ni ìyàwó Awólọ́wọ̀, nítorí oníṣòwò ni. Bí nǹkan sì ti wà nìyí, kí àwọn Akíntọ́lá tó gba ìjọba, àkọ́bí Akíntọ́lá tó jẹ́ obìnrin tí wọ́n ń pè ní Mọ́ńdélé ń bá iléeṣẹ́ Coca-Cola ṣiṣẹ́. Ọmọ náà sì ṣètò láti rí i pé ìjọba yí ètò náà padà lórí ọtí mímu náà. Kàkà kí wọ́n máa ra ọtí tí ìjọba ń ṣe tó jẹ́ Pepsi tàbí Mirinda, ọtí Coca-Cola tí àwọn Lefentis ń ṣe tó sì jẹ́ ibẹ̀ ni ọmọ Akíntọ́lá ti ń ṣe iṣẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní rà. Ìyàwó Akíntọ́lá fúnra rẹ̀, Fadérẹra, ni alágbàtà ọtí náà ní gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn eléyìí ló di ìjà rẹpẹtẹ. Nígbà tí Akíntọ́lá sì ti ní àtìlẹ́yìn ìjọba àpapọ̀ tí àwọn aṣíwájú Haúsá jẹ́ olórí rẹ̀, kò ṣòro fún un láti múra ìjà pẹ̀lú Awólọ́wọ̀, pàápàá nígbà tí Awólọ́wọ̀ náà kó àgídí borí tí kò sì gbà pé kí Akíntọ́lá bá àwọn Haúsá ṣe tàbí pé kó máa dá ìjọba ara rẹ̀ ṣe láì jẹ́ pé kó gba àṣẹ láti ọ̀dọ̀ òun. Ọdún 1960 ní ọjọ́ tí wọ́n gbé adé ka orí Àwùjalẹ̀ tó wà lórí oyè, Ọba Síkírù Adétọ̀nà. Ìgbà náà ni ìjà wọn ti nágbára tí koríko ilẹ̀ Yorùbá ò sì gbérí títí di bí a ti ń sọ yìí. Kò ì ju oṣù kẹrin tí Akíntọ́lá gba ìjọba. Akíntọ́lá bínú wípé àwọn ènìyàn kò dìde nígbà tí òun bọ̀. Àwọn àgbààgbà ṣetán láti bá wọn parí aáwọ̀ náà nígbà náà. Kàkà kí ó tán, líle ló ń le sí i. A ó tún máa bá ìtàn náà bọ̀ láìpẹ́ lẹ́nu Yorùbá Kówé. Ẹ bá wa like, ẹ bá wa subscribe, ẹ bá wa comment, ẹ bá wa share. Ẹ jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ kí wọ́n gbọ́ ìtàn yìí, kí àrọ́mọdọ́mọ kó lè jẹ àǹfààní ẹ̀. Ẹ ṣé tẹ́ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.